àti símbẹ̀. If the conscience is not there, Ó túmọ̀ sí pé òun tanra rẹ̀ jẹ. meaning that you are deceiving yourself, Ọ̀nà àbáyọ sì wà. and we have the way out. Òní ní ọjọ́ ìrònúpìwàdà rẹ. Today is the day of repent. Nítorí Bíbélì sọ nínú ìwé Hébérù pé lẹ́yìn ìgbà tá a bá ti gba ìrere gbọ́ tán, The Bible says in the book of Hebrews that after we receive the evangelism tá a wá mọ̀ọ́mọ̀ dẹ́ṣẹ̀. and we know willingly we commit sin, Ó ní ìrònúpìwàdà kò sí ètùtù kankan fúnrú ẹni bẹ́ẹ̀. so there are no Bí kò ṣe sacrifice kí for ni o? repentance Ìdájọ́ Ọlọ́run tó múná. unless the judgment of God that's very So sharp. ó sàn kéèyàn má pera rẹ̀ ní Kìrìsìtẹ́nì. It's better you don't call yourself Christian. Káwọn èèyàn má pè ní Kìrìsìtẹ́nì. People don't call you Christian. Ó wà nínú ayé. That is inside the Tú kó world, máa tanra rẹ̀ jẹ. than he deceiving himself Ó sì máa tún fi ọwọ́ ara rẹ̀ fa ìbínú Ọlọ́run. and cause the anger of God upon that such person. Ṣùgbọ́n tó bá jẹ́ Kìrìsìtẹ́nì, But if you're a Christian, tó bá dá èmi náà lójú pé Kìrìsìtẹ́nì ni mí. if I'm sure that I'm a Christian too, Àjíǹde Jésù ó fi ọwọ́ sí, ó fẹsẹ̀ sí, ó fìdí rẹ̀ múlẹ̀ pé èmi pẹ̀lú rẹ̀ a ní ìyè ayérayé. the resurrection of Jesus Christ prove that I and you will have eternal life. Àní bó bá dẹ́ ẹ lójú pé Kìrìsìtẹ́nì ni ọ́. I said that if you're sure that you are a Christian, Ọ̀rọ̀ Kìrìsìtẹ́nìtì kì í ṣe nǹkan tí èèyàn bá yàn án ṣe. Christianity matter is not what you do with person. Mo ti sọ yìí láìmọye ìgbà. I've said many times. Ó yá máa wí tẹ̀lé mi. Say after me. Ìwọ lè máa pásítọ̀ tó ní kó máa wí tẹ̀lé òun. The pastor that says you will say after A me, máa sọ tọkàntọkàn. he will be saying with his own Nígbà heart tí wọ́n mọ̀ pé òun tanra rẹ̀ jẹ ni. that when you know that you are deceiving yourself. So ó di ìgbà tí o bá ní ìgboyà Until you have the boldness sí pé Kìrìsìtẹ́nì ni ọ́. that you are a Christian, Tèmi náà bá ní ìgboyà that have the sí covenant pé of boldness Kìrìsìtẹ́nì ni mí. that I'm a Ní Christian, ayọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ máa wọ ìjọba Ọlọ́run. that then the joy will enter the kingdom of God. Praise God. Hallelujah. Ìwé Luke orí kẹẹ̀dógún sọ pé ayọ̀ ń bẹ lọ́run nítorí ẹlẹ́ṣẹ̀ mélòó. The book of Luke, Church, 16, hello, torí ẹlẹ́ṣẹ̀ mélòó tó ṣe kí ni? Kò sọ pé nítorí ọmọ ọjọ́. it don't say because of the church members. Ẹnikẹ́ni ló lè jẹ́ ọmọ ọjọ́. Anybody can be a church member, Ṣùgbọ́n nígbà tí èèyàn ò bá tí ì ronú pìwàdà, but when you are not repent, kò ì tí ì di Kìrìsìtẹ́nì, you have not turned to kò Christian. dẹ̀ tí ì sí ayọ̀ lọ́run nítorí irú ẹni bẹ́ẹ̀. There's no joy in heaven for Oníjọ́ such a tẹ́ni person. yẹn bá jókòó Until that day, that person sit down tó ṣèṣirò ayé ẹ̀. and give account of his Ó life. wá wí pé That say that láti òní lọ from today mo di Kìrìsìtẹ́nì. I become a Christian. So tó bá jẹ́ Kìrìsìtẹ́nì tòótọ́, If you're a truly Christian, àjíǹde Jésù tí gbogbo àgbáyé ń ṣe lónìí, the resurrection of Jesus Christ that everybody is doing ó today, fìdí rẹ̀ múlẹ̀. it proves that. Ìyẹn ni pé kò ní nílò ìpé bóyá òun ṣiyèméjì lórí ẹ̀ mọ́. That means you don't need to doubt about it. Ìpé tí n bá tiẹ̀ sùn nínú Kristi, That if I slept in ṣé Christ, màá tún jíǹde? will I raise up Kò again? nílò iyèméjì lórí ẹ̀ mọ́. You don't need a doubting upon Torí it again. àjíǹde Jésù The yìí, resurrection of Jesus ó Christ, ti fi ẹsẹ̀ múlẹ̀ wípé wàá jíǹde. they are proving that you will resurrect. Àyàfi tó o bá ń ṣe Kìrìsìtẹ́nì. Unless you are not a Christian. Yá gbọ́ nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Clear hear what the word of God said. Ìwé Tẹsalóníkà kínní orí kẹrin. 1 Thessalonians chapter 4. Mo kàn fẹ́ ká wo ni Bíbélì ṣe sọ. I want us to look how the Bible says Ẹsẹ̀ kẹtàlá sí ìkejìdínlógún. from 13 to 18. Ṣùgbọ́n àwa kò fẹ́ kí ẹ̀yin kí ó jẹ́ òpè ará ní ti àwọn tí ó sùn pé kí ẹ má banújẹ́ gẹ́gẹ́ bí àwọn yòókù tí kò ní ìrètí. Téèyàn bá kú, àwọn wo ló máa ń banújẹ́? If somebody die, who are go out with sorrow? Tó bá wà pẹ̀lú mi bí kí hallelujah o. If you are with me, shout hallelujah. Níbi tí a kà yìí, This place we read, àwọn wo ló máa ń banújẹ́ nígbà téèyàn bá kú? who do have sorrow when somebody died? Jẹ́ kí n tún kà. Let me read it again. Ṣùgbọ́n àwa kò fẹ́ kí ẹ̀yin jẹ́ òpè ará ní ti àwọn tó sùn, yẹn nípa àwọn tó kú, pé kí ẹ má banújẹ́ gẹ́gẹ́ bí àwọn yòókù tí kò ní ìrètí. Praise God. Hallelujah. Ìyẹn ni pé àwọn tí ò ní ìrètí ló máa ń banújẹ́ nígbà tí Kristi bá sùn nínú Olúwa rẹ̀. That means those that don't have hope, they are the one that have sorrow when persons die in the Christ. So bí o bá jẹ́ Kìrìsìtẹ́nì, If you are a Christian,
o ò nílò ìbànújẹ́ kankan tó bá rí kìrìsìtẹ́nì tó sùn nínú Kristi. You don't need any sorrow if you see any Christian that has slept in the Christ. Torí ìrètí àjíǹde wà fún ọ. Because you have the hope of resurrection. Mi ò nílò láti banújẹ́ nígbà tí n bá rẹ́nìkan tó sùn nínú Kristi. I don't need to sorrow when I see anybody that has slept in the Nítorí Christ. ìrètí àjíǹde wà fún mi. Because I have the hope of resurrection. Ṣùgbọ́n àwọn òpè, But the ignorant àwọn tí ò ní ìrètí àjíǹde, that don't have the hope of àwọn náà resurrection, máa ń dára nù. they are the one that have Àwọn ni sorrow. wọ́n máa ń banújẹ́. They are the one that have sorrow. Torí náà àjíǹde Jésù, The resurrection of Jesus Christ, òun ló fìdí rẹ̀ múlẹ̀ wípé he proved that tó o bá ti jẹ́ kìrìsìtẹ́nì, if you are a Christian, tí mo bá ti jẹ́ kìrìsìtẹ́nì, if I am a Christian, ìjọba ayérayé wà fún wa. we have eternal life. Èyí ló rú Maria lójú This one confused nígbà tí Miriam arákùnrin rẹ̀ kú when his brother tí a brother pè ní died, Lásárù. that we call Lazarus. Jésù ń bá sọ̀rọ̀ Jesus talked to him, ṣùgbọ́n kò yé Maria, but Maria does not understood. kò yé Maria rárá. Maria does not Ìwé understood. Jòhánù orí kọkànlá John 11 láti ẹsẹ̀ kọkànlá. from verse 11. Nǹkan wọ̀nyí ni ó sọ lẹ́yìn èyí ni ó wí fún wọn pé Lásárù ọ̀rẹ́ wa sùn, ṣùgbọ́n èmi ń lọ kí èmi kí ó lè jí dìde nínú oorun rẹ̀. Nítorí náà àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí fún pé Olúwa, bí ó bá ṣe pé ó sùn yóò sàn. Ṣùgbọ́n Jésù ń sọ ti ikú rẹ̀, ṣùgbọ́n wọ́n rò pé ó ń sọ ti oorun sísùn. Nígbà náà ni Jésù wí fún wọn gbangba pé Lásárù kú. Èmi yọ̀ nítorí yín, èmi kò sí níbẹ̀ kí ẹ lè gbàgbọ́, ṣùgbọ́n ẹ jẹ́ kí a lọ sí ọ̀dọ̀ rẹ̀. Praise God. Hallelujah. Praise the mighty Jesus. Hallelujah. Jésù ń fi kìrìsìtẹ́nì wé ẹni tó sùn nígbà tí àwọn ènìyàn bá sọ pé ó kú. Jesus is compared Christian that compared those that slept when people think that is dead. Tí o bá dẹ̀ ka ìwé Sámúẹ́lì kínní, If you read the book of 1 Samuel, nígbà tí ọba Sọ́ọ̀lù lọ bá abókù sọ̀rọ̀ yìí pé kán bá òun pe wòlíì Sámúẹ́lì. when King Saul go and meet the family, they should call the prophet Saul. Wòlíì Sámúẹ́lì sọ fún Sọ́ọ̀lù pé kí ló dé tó ń dí mi lọ́wọ́ lójú oorun mi. Prophet Samuel told Saul, why are you hindering me when I'm sleeping? So Jésù jẹ́ ká mọ̀ gbangba wípé Jesus let us to know openly that kìrìsìtẹ́nì tí àwọn ènìyàn bá rò èpo kú, the Christian that people think that is dead ó sùn ni, is sleep. kò yé àwọn ọmọlẹ́yìn rẹ̀ pàápàá. Disciples don't even understand it. Ìdí nìyẹn tẹ́nìkan fi sọ pé tó bá tiẹ̀ jẹ́ kó sùn ni ìbá dáa. That's what someone said, how better shall sleep shall So be nígbà tó better. yá Jésù ó wá sọ fún wọn gbangba So wípé God told them openly. ó dáa o, Then ó kú ni. he died. Kí wá ni Jésù ṣe? What Jesus Verse did. 17. Nítorí náà nígbà tí Jésù dé, ó rí pé a ti tẹ́ ẹ sínú ibojì ní ijọ́ mẹ́rin náà ní Bẹ́tánì súnmọ́ Jerúsálẹ́mù tó fọ́lọ́ǹgì 15. Ọ̀pọ̀ nínú àwọn Júù sì wá sọ́dọ̀ Màtá àti Màríà láti tù wọ́n nínú nítorí arákùnrin wọn. Nítorí náà nígbà tí Màtá gbọ́ pé Jésù ń bọ̀ wá, ó jáde lọ ìpàdé rẹ̀, ṣùgbọ́n Màríà jókòó nínú ilé. Nígbà náà ni Màríà wí fún Jésù pé Màtá wí fún Jésù pé Olúwa, ìbá ṣe pé ìwọ ti wà níhìn, arákùnrin mi kò bá má kú, ṣùgbọ́n nísinsìnyí náà mo mọ̀ pé ohunkóhun tí ìwọ bá béèrè lọ́wọ́ Ọlọ́run yóò fi fún ọ. Verse 23. Jésù wí fún un pé arákùnrin rẹ yóò jíǹde. Praise God. Hallelujah. Gbogbo kìrìsìtẹ́nì tòótọ́ tó bá sùn wọ́n á ṣe kí ni o? All Wọ́n á 20% jíǹde. they will rise Verse again. 24. Màtá wí fún un pé mo mọ̀ pé yóò jíǹde ní àjíǹde nígbẹ̀yìn ọjọ́. Ìyẹn ni pé Màtá fìdí òtítọ́ ọ̀rọ̀ múlẹ̀. That means the matter prophet. Tí pé bí kìrìsìtẹ́nì kankan bá sùn nínú Kristi, ó di dandan ó máa jíǹde ni. That if any Christian sleep in the Christ, he must rise again. Jésù náà tún wá kin lẹ́yìn. Jesus now support Tí it. pé Màtá ohun tó sọ yẹn That matter what you said, kò yí padà o. that thing does not change. Torí wípé That èmi ni àjíǹde àti ìyè, ẹni tó bá gbà mí gbọ́ bó tilẹ̀ kú yóò yè. Verse 26. Ẹnikẹ́ni tó ń bẹ láàyè tí ó sì gbà mí gbọ́ kì yóò kú láéláé. Ìwọ gba èyí gbọ́. Ó sì wí fún pé bẹ́ẹ̀ ni Olúwa, èmi gbàgbọ́ pé ìwọ ni Kristi náà ọmọ Ọlọ́run, ẹni tí ń bọ̀ wá ayé. Praise God. hallelujah. So Jésù fúnra ara rẹ̀ ti sọ tẹ́lẹ̀ Jesus himself has said nígbà òkú Lásárù in the time of death of wípé Lazarus gbogbo
kìrìsìtẹ́nì tí ó bá gbọ́ òun gbọ́ that every Christian that believeth bó bá tiẹ̀ kú even he die, yóò yè he will rise again. nítorí pé kí ni Because of what? Jésù nìkan ni àjíǹde àti ìyè. Only Jesus is the death and resurrection. Mo ti bá wa sọ̀rọ̀ níbí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. I've told us many times here. Àwọn olùdásílẹ̀ ẹ̀sìn ní àgbáyé wọ́n lọ ṣúà. We have the founder of the religion. Wọ́n pọ̀ lọ tó bẹ́ẹ̀ gẹ́ tá ò lè sọ iye wọn. We have many founders that we cannot count them. Ti Nàìjíríà nìkan a ò lè kà á We tán. cannot count Nigeria alone. Àwọn alàgbà ìjọ ní àwọn alàgbà ẹ̀sìn ní orílẹ̀-èdè àgbáyé wọ́n lọ ṣúà. We have the header in the religion. There are many. Wọ́n lọ tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé èèyàn ò tiẹ̀ lè ṣírò wọn tán. We have the header that we cannot give account Ṣùgbọ́n of them. kò sí ìkankan nínú wọn. But none of them, Bá ṣe pọ̀ tó as there are many, tán jẹ́ olùdásílẹ̀ o that they are founders àbí aṣáájú ẹ̀sìn o. or the Kò sí leader. kankan nínú wọn None of them tó fọwọ́ sọ̀yà wípé that can beat the chest. èmi ní ọ̀nà That I'm the way àjíǹde of àti resurrection ìyè. and the life. Jésù Kristi nìkan ló fọwọ́ sọ̀yà. It's only Jesus Christ that beat the chest. O rí àǹfààní ńlá tá a ní. I want to see the great opportunity that we have. O rí oore ọ̀fẹ́ ńlá tá a I ní. want to see the grace that we have. O rí pé lóòótọ́ Ọlọ́run yóò ṣàánú fẹ́ni tí Ọlọ́run yóò ṣàánú That fún. God will show mercy, we are going to show mercy to. Níwọ̀n àgbà tí kìrìsìtẹ́nì tòótọ́ bá sùn nínú Kristi, Truly, when a true Christian ó sleep di in dandan ó Christ, máa jíǹde. he must rise Tó bá again. sì ti jíǹde, When he rises ó again, jíǹde sí ìyè ayérayé he ni. rises again to the eternal life. Òun ló jẹ́ kí n sọ fún ọ wípé That's why I told you that àjíǹde Jésù the children of Jesus ó Christ, fìdí rẹ̀ múlẹ̀ wípé he established a prophet gbogbo that, kìrìsìtẹ́nì that all Christians, ni yóò ní ìyè ayérayé. they will have eternal life. Lẹ́yìn ìgbà tí Jésù ṣe àpẹẹrẹ yìí After this, Jesus gave this tó sì illustration. fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé Lásárù. He established in the life of Ó fúnra Lazarus. ara rẹ̀ tún wá fi ara rẹ̀ hàn. He used himself, he showed himself. Nínú ìwé Jòhánù kan náà orí 20 In the book of John chapter 20, Bíbélì ṣàlàyé bí wọ́n ti ṣe oríṣiríṣi àrà tí wọ́n dá sára Jésù. the Bible explains how they instructed Jesus Christ, Bí wọ́n ṣe fìyà jẹ, the way they punish bí him, wọ́n ṣe pọ́n lójú, the way they afflicted him, ohun gbogbo tí wọ́n ṣe sí lára. everything they're doing on his body. Bíbélì fìdí ẹ̀ múlẹ̀. The Bible established it. Ṣùgbọ́n But kó má jẹ́ pé ènìyàn nìkan àbí Lásárù nìkan ni Jésù lágbára láti jíǹde. it should not be only Lazarus, Jesus have power to Jésù raise. fúnra ara rẹ̀, Jesus himself, ọba àwọn ọba. the King of Kings. Alábàjọ tí Paul pariwo nínú ìwé Kọ́ríńtì kìíní orí kẹẹ̀ẹ́dógún. That's why Paul shared in the book of 1 Corinthians chapter Wípé 15 òun ló ní agbára lórí ikú àti ipò òkú. that he had power on the death and the resurrection. Bíbélì wípé The Bible says Jésù fúnra ara rẹ̀ Jesus himself, ó jíǹde kúrò nínú òkú. he rise again from death. Òun ló fi àyè yìí sílẹ̀ lónìí This one give all this ní room gbogbo àgbáyé. that throughout the world Oníkálukú ń ṣe àjíǹde. we are celebrating Easter. Ṣùgbọ́n mo fẹ́ kó o mọ̀ wípé I want you to know that àjíǹde tó ń ṣe lónìí this Easter that you are celebrating òun today kọ́ ló ṣe pàtàkì. is not the one that is important. Òun kọ́ ló yẹ kó múnú rẹ dùn. Not that not make it to Bí kò happen. ṣe wípé o ní àǹfààní That you have the opportunity láti ní ìyè ayérayé. to have eternal life. Ìwé Jòhánù orí 20 John chapter 20 láti ẹsẹ̀ ìkọkànlá. from verse 11. Ṣùgbọ́n Màríà dúró létí ibojì lóde. Ó sunkún bí ó ti ń sunkún bẹ́ẹ̀ ni ó bẹ̀rẹ̀. Ó sì wo inú ibojì. Ó sì kíyèsí àwọn áńgẹ́lì méjì aláṣọ funfun wọ́n jókòó. Ọ̀kan níhà orí àti ọ̀kan níhà ẹsẹ̀. Níbi tí òkú Jésù ti gbé sùn. Wọ́n sì wí fún un pé obìnrin yìí èé ṣe tí ìwọ fi ń sunkún. Ó sì wí fún wọn pé nítorí wọ́n gbé Olúwa mi èmi kò sì mọ ibi tí wọ́n gbé tẹ́ ẹ sí. Nígbà tó sì wí èyí tán ó yí padà ó sì rí Jésù dúró kò sì mọ̀ pé Jésù ni. Verse 15 Jésù wí fún un pé obìnrin yìí èé ṣe tí ìwọ fi ń sunkún, ta ni ìwọ ń wá? Ó ń ṣe bí olùṣọ́gbà ní í ṣe. Ó sì wí fún un pé alàgbà bí ìwọ bá ti gbé e kúrò níhìn-ín sọ ibi tí o gbé tẹ́ ẹ sí fún mi èmi ó sì gbé e kúrò. Jésù wí fún un pé Màríà. Ó sì yí padà ó wí fún un pé Rábónì èyí tí jẹ́ olùkọ́ni. Jésù sì wí fún un pé má ṣe fọwọ́ kàn mí nítorí tí èmi kò tí ì gòkè lọ sọ́dọ̀ bàbá mi ṣùgbọ́n lọ sọ́dọ̀ àwọn arákùnrin mi sì wí fún wọn pé èmi ń gòkè lọ sọ́dọ̀ bàbá mi àti bàbá yín àti sọ́dọ̀ Ọlọ́run mi àti sọ́dọ̀ Ọlọ́run yín. Hallelujah. Hallelujah. Bàbá mi àti bàbá. My father and your father. So Jésù jíǹde nínú agbára rẹ̀. Jesus rose again in his power.
Jésù ló jí Lásárù dìde. Jesus is the one that raised Lazarus up. Kò sẹ́ni tó jí Jésù dìde. Nobody resurrects Torí Jesus agbára Christ. àjíǹde ń bẹ nínú Jésù. Because they have the power of resurrection. Bẹ́ẹ̀ náà ni agbára yẹn ń bẹ nínú gbogbo Kìrìsìtẹ́nì tòótọ́. Likewise, that power is in all the life Agbára of Christian. àjíǹde yẹn ti wà ń bẹ. That power of resurrection are there. Níwọ̀n àgbà tí o bá yọ̀ǹda ara rẹ tọkàntọkàn. Since you surrender yourself with your whole O heart, ti ní ìyè àìnípẹ̀kun nìyẹn. you have eternal life. Agbára tó máa jí ọ dìde ti wà ń bẹ. The power that will raise you again is there. Nítorí pé Jésù wa, Because our Jesus, olùgbàlà wa, our Savior, agbára àjíǹde ń bẹ nínú rẹ̀. have the power of resurrection. Nígbà tó tó àkókò fún láti jíǹde, When it gets to time for him to rise again, kì í ṣe áńgẹ́lì ló lọ jí dìde, it's not angel that go and rise kì í him ṣe up, wòlíì, not prophets, kì í ṣe ẹnìkankan, kì nobody, í ṣe àwọn àlùfáà, not the priest. fúnra ara rẹ̀ ló Himself jíǹde. is the one that rises again. Nítorí pé ó ní agbára lórí ikú àti ipò. Because he have the power on the dead. Praise the mighty Jesus. Hallelujah. Praise the mighty Jesus. Hallelujah. Torí náà bí wọn náà bá fẹ́ ní ìyè ayérayé, If you want to have eternal life, ǹjọ́ mọ̀ wípé you know that. kò dìgbà tí o bá dọ̀run kó o tó ní ìyè ayérayé. Not until you get to heaven before you have eternal life. Ní ọjọ́ tó o bá ti pinnu láti yí ayé rẹ padà. The day you have to change your life, Ní ọjọ́ tó o bá ti ní ìpinnu láti yí ọkàn rẹ the padà. day you have it in your mind that you want to Ní change ọjọ́ your tó o bá ti plans, ní ìpinnu láti gbé ìgbésẹ̀ kìrìsìtẹ́nì the day you tòótọ́. have in your mind that you want to take a Mi true ò sọ̀rọ̀ Christian nípa step. àwọn ìjọ. I don't talk about church. Mi ò sọ̀rọ̀ nípa ọmọ ìjọ. I don't say that the church member. Nínú Jòhánù orí kẹfà, In the book of John chapter 6, Bíbélì fi ìyàtọ̀ hàn láàrin ọmọ ìjọ àti àwọn ọmọ ìjọba ọ̀run. the Bible shows difference between the member of the church and the kingdom Ìwé of máa sọ heaven. pé nígbà tí àwọn ìjọ jẹ àkàrà tán, So when the church heal the cake, wọ́n padà lọ síbo. they go to where? Mùsùlùmí lè jẹ́ ọmọ ìjọ, Muslim olóògbé can be lè a jẹ́ church ọmọ ìjọ, member. aláwo Catholic lè can be a jẹ́ church ọmọ ìjọ. member. Herbalist can be a church Mo mọ̀ member. pé àwọn ìjọ kan wà tó jẹ́ wípé We know we have some church that wọ́n ń lo ṣàkíwọ́bẹ̀, àwọn olóògbé ní ń lo ṣàkíwọ́bẹ̀. they have the garment of the courtesan. Tó bá dẹ̀ rí wọn, wọ́n á lọ́mọ ìjọ ni wọ́n. They will call them church member. Ìyẹn kì í ṣe èèwọ̀. That one is not forbidden. Ṣùgbọ́n ohun tó burú jáì. But what is very Òun ni worst, wípé kí àwọn ènìyàn rí ọ gẹ́gẹ́ bí kìrìsìtẹ́nì. that people see you as a Christian, Ṣùgbọ́n kí ó má sí agbára àjíǹde nínú but you rẹ. don't have the power of resurrection inside you. Níwọ̀n ìgbà tí ò bá ti sí agbára àjíǹde nínú Since rẹ. you don't have that power of Ó resurrection, túmọ̀ sí orúkọ kìrìsìtẹ́nì táwọn èèyàn ń pè ọ́. mean that the name the people call you Christian, Orúkọ alias ni. it's just an alias name. Hallelujah. Hallelujah. Bàbá ní Olúwaṣeyà Akínọlá alias kìrìsìtẹ́nì. If he said Oluwaseun Hello. Akintola, Ṣó yé ẹ bẹ́ẹ̀ yẹn? you will understood. Also known as Christian. Ṣùgbọ́n nígbà tí kìrìsìtẹ́nì yẹn bá hàn lára rẹ, But when that Christian shown in your nínú body, ìwà rẹ, in your nínú character, ìṣe rẹ, in habit, nínú ọ̀rọ̀ ẹnu rẹ, in the way you nínú talk, ìgbésẹ̀ rẹ, the way you take your tí step, ìwọ gan mọ̀ wípé that you yourself know that, ìwà Kristi ń bẹ nínú rẹ. you behave like Christ. Àjíǹde Jésù, The resurrection of Jesus Christ ó ti fìdí múlẹ̀ wípé is proving ní that ìkẹyìn ọjọ́ at the end of the day, ìwọ náà ní ìyè àìnípẹ̀kun. you have eternal life. Praise the mighty Jesus. Hallelujah. Praise the mighty Jesus. Hallelujah. Ní ìkẹyìn ọjọ́ ìwọ náà ṣe kí ni o? At the end of the day, Kí àjíǹde Jésù ó lè fẹsẹ̀ múlẹ̀. for the resurrection of Jesus Christ to be established Ó or yọ proved, sí àwọn ọmọlẹ́yìn lóríṣiríṣi ọ̀nà. you go and make disciples in many ways. Nígbà tó yá, When you get to a time, ó tún wá ń yọ sí ìkan tá a pè ní aláìgbàgbọ́. you go and meet the unbeliever. Mo dárúkọ ẹ̀ nígbà tá à ń ṣe workers meeting. I mentioned the name when we are having Ó yọ sí conversation. Saul. You go and meet Saul. Kó má jẹ́ wípé àwọn tí ẹnìkan ló yọ sí. That should not be appeared to only his people. Wọ́n má bàa máa sọ pé àìrọ́ náà máa ń pa o. Do not say that they are lying, Ìrọ́ náà máa ń pa o. but that they are lying. Fúnra ara rẹ̀ ó tún fi ara rẹ̀ hàn Saul. He appeared himself to Nígbà Saul. tí Saul ń ṣe nínú bíni sí àwọn ọmọ Ọlọ́run. When Saul is going against the Jẹ́ children lébi of lọ sínú God, ìṣe àpọ́sólì orí kẹsàn-án. out of Apostles chapter 9, Ìwé àpọ́sólì orí kẹsàn-án out of Apostles chapter 9, láti ẹsẹ̀ ìkẹta sí ìkarùn-ún. from verse 3 to, Bí o bá wo láti ẹsẹ̀ ìkíní, if you look at it from verse 1, bóyá kájọ kà láti ẹsẹ̀ ìkíní. maybe we should take it from Ṣùgbọ́n verse Saul 1. ló ń mí ẹ̀mí ẹ̀dùn àti dẹ́rùbà àti pípa síbẹ̀ sí àwọn ọmọ ẹ̀yìn Olúwa. Ó tọ̀ olórí àlùfáà lọ, ó béèrè ìwé lọ́wọ́ rẹ̀ sí Damasku sí àwọn sínágọ́gù pé bí òun bá rí ẹnikẹ́ni tí ń bẹ nínú ọ̀nà yìí, ìbáṣe ọkùnrin tàbí obìnrin, kí òun kó lè mú wọn ní dídè wá sí Jerúsálẹ́mù. Ó sì ṣe bí ó ti ń lọ, ó súnmọ́ Damasku. Lójijì láti ọ̀run wá, ìmọ́lẹ̀ sì mọ́lẹ̀ sí yíká, ó sì ṣubú lulẹ̀. Ó gbọ́ ohùn tí ó ń fọ̀ sí pé Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù,
èé ṣe tí ìwọ fi ń ṣe inúnibíni sí mi? Ó sì wí pé, ìwọ ta ni Olúwa? Olúwa sì wí pé, èmi Jésù ni. Èmi tí ìwọ ń ṣe inúnibíni sí, ohun ìrora ni fún ọ láti tàpá sí ẹ̀gún. Ó sì wárìrì, ẹnu sì yá, ó ní, Olúwa, kí ni ìwọ ń fẹ́ kí èmi kí ó ṣe? Olúwa sì wí fún pé, dìde kí o sì lọ sí ìlú náà, a ó sọ fún ọ ohun tí ìwọ ó ṣe. Praise God. Hallelujah. Sọ́ọ̀lù ẹni ibi ni nígbà tí ò tí ì mọ Kristi. Saul is an evil person when you have not known Ó Christ. jẹ́ ẹni tó le tó burú púpọ̀ jù. This person is very tough Ó sì gbógun ti àwọn ọmọ Ọlọ́run. and he wage war against the children of Ohun God. tó wá yà mí lẹ́nu níbẹ̀ ni ọ̀rọ̀ tí Jésù sọ. What surprised what did Jesus said? Àwọn ọmọ Ọlọ́run ni Sọ́ọ̀lù ń gbógun tì. Saul is waging war against the children of God. Ṣùgbọ́n Jésù ní, But Jesus said, èé ṣe tí wọ́n fi ń ṣe inúnibíni sí mi. why are you persecuting me? Ìyẹn ni pé nígbà tí Sọ́ọ̀lù ń ṣe inúnibíni sí àwọn Kìrìsìtẹ́nì, That means when Saul is persecuting Christians, àṣé Jésù fúnra ara rẹ̀ gan-an ló ń ṣe é sí. that means he persecuting Jesus Christ himself. Èyí fìdí rẹ̀ múlẹ̀ fún ọ lónìí àti fún èmi náà. This proof it for you today and me. Wípé ẹnikẹ́ni tó bá ṣọ̀tá fún ọ, That anybody that is enemy to you, ó ti di ọ̀tá Jésù. that become enemy of Jesus Tó o Christ. bá gbàgbé nínú ìwé Ẹ́xódù orí 20, Don't forget the book of Exodus chapter 20, àmì Ẹ́xódù orí 23, Exodus 23, ẹsẹ̀ 22 rẹ̀. verse Ó lẹ́ni 22. bá fòrò ẹ̀mí rẹ̀ lèmi ó fòrò ẹ̀mí rẹ̀, ẹni bá He shall ṣọ̀tá rẹ̀ trouble you, lèmi that ó shall trouble that person. Hallelujah. Hallelujah. Lórúkọ Jésù èmi pẹ̀lú rẹ̀ a ó ṣàṣeyọrí. You shall excel in So Jesus' name. Jésù farahàn kèfèrí pàápàá. Jesus himself appeared to Gentiles, Kì í ṣàwọn ọmọlẹ́yìn nìkan. not only disciples. Kí ìfẹsẹ̀múlẹ̀ àjíǹde yẹn kó lè rinlẹ̀. For the proof of that resurrection to be Ó sound, máa jẹ́ wípé àwọn ọmọlẹ́yìn nìkan àbí kìrìsìtẹ́nì nìkan ni wọ́n máa sọ pé mo rí Jésù, mo rí Jésù, mo rí Jésù. it should not be only the Christian or the disciples that said, I see Ó tún Jesus fi ara Christ. hàn, ó fi ara rẹ̀, ó jìn nípa àjíǹde rẹ̀, ó tún fi ara rẹ̀ hàn àwọn kèfèrí. He showed himself to unbeliever. Òòráyọ̀ ta ní Can you see? Can't you see the joy we have? bí ayọ̀ yẹn ṣe pọ̀ tó. Look at how the joy is many. Ìyẹn ni pété pẹ̀lú ẹ̀ bá jẹ́ kìrìsìtẹ́nì ní tòótọ́. That means if I and you are truly Christian, Ayọ̀ ńlá ni o. it's a great joy. Torí nínú ayé yìí Because in this world àti láyé tó ń bọ̀, and the world that is coming, ayọ̀ yẹn ó pọ̀ lọ rẹpẹtẹ. we have the joy to be many. Bíbélì wá fìdí rẹ̀ múlẹ̀ Bible establishes wípé a kọ ìwé ìrántí kan sílẹ̀ fún àwọn ọmọ Ọlọ́run. that we have book of remember for the children of God. Nínú ìwé Málákì orí 3 ẹsẹ̀ 19 sí 21. Malachi chapter 3, 16 to Ọ̀rọ̀ Ọlọ́run 18. sì fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé Ìfihàn orí 20.